ẹ̀yin èèyàn wa tí ẹ tún wò wá ẹ ǹlẹ́ o níre níre báyìí láàsọ̀rọ̀ àtàrí ohun rere ńlá mọ̀ gbọ́ nípa tiyín ẹ̀rín la fi bẹ̀rẹ̀ nítorí pé ẹ̀rín báyìí lágbára àárín kodò lọ́nà ọmọdé ò sì ní fi oyin sẹ́nu kó tún bẹnu jẹ́ yóò mọ̀ ju yín ṣe o ẹ kú dédé àsìkò yìí níbikíbi tẹ́ bá ti ń láǹfààní láti máa wò wá tẹ́ sì ń gbọ́ wa ọmọ yín ọ̀rẹ́ yín olólùfẹ́ yín náà ló tún wà lórí ètò Ògúnníran Ọlátúndé lórúkọ ti tèmi ẹ nílé iṣẹ́ tá a wà yìí iléeṣẹ́ abínibí ṣẹ̀dálẹ̀ tiwa nǹkan ẹyọ kan la fẹ́ kẹ́ ẹ máa ṣe fún wa kí ni nǹkan náà ẹ wò ẹ máa ṣí ààrẹ àdá nìkan jẹ ọ̀dà ọ̀bẹ nìkan jẹ yóò sì dà légbé béèyàn bá sì lè dà légbé ó ṣeé ṣe kó dáyà jẹ o abẹ́ ìgbéwèé àwọn àgbà ni wọ́n ní bá gbà bá dá oúnjẹ jẹ tọ́jà jẹ ẹ̀wẹ̀yìn fúnra lára rẹ̀ ní ọ̀rẹ́ ru ara rẹ̀ lọ́ọ́lé ẹ̀yin ò ní bá wọn rẹ̀ rù yá o ẹ máa ṣí ààrẹ ẹ máa pín kálé ẹ jẹ́ kí gbogbo èèyàn máa rí à ń bọ̀ o àti ìdè. ìbà pẹ́tí ọwọ́ ìbà pẹ̀tẹ́ ẹsẹ̀ ìbà àyàmọ̀pọ̀ tó dorí kodò tí ò sómi tí ó sì ṣẹ̀jẹ̀ mo júbà ẹ̀yin ìyá mi o gẹ́gẹ́ bí ìṣe mi bọ́mọdé bá júbà àṣìrókò dalẹ̀ níbikíbi tẹ́ ẹ bá wà ẹ̀yin ìyá tẹ́ ẹ wà lókè òkun ẹ̀yin tẹ́ ẹ wà nísàlẹ̀ omi ẹ̀yin tẹ́ ẹ wà nínú afẹ́fẹ́ níbikíbi tẹ́ ẹ bá tẹ̀dó sí àtàwọn ìyá tí ń fún wa lóúnjẹ nínú ilé bá àjùbà wọn ebi ọkàn paluwa rẹ̀ ni mo sì bá yín o gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè yìí àtẹ̀yin tẹ́ wà lókè òkun mojú bẹ́ẹ̀ yín náà o yóò mọ̀ ju yín ṣe o ilẹ̀ yóò ní bàjẹ́ ẹ wò àti kan lu agbami ètò akọni ńláfẹ́ ṣe lónìí ẹ farabalẹ̀. ẹ̀yin èèyàn wa láì fi àsìkò ṣòfò akínkanjú ológun tá a fẹ́ sọ̀rọ̀ wọn lónìí níbi tó lórin wa ti dákẹ́ ńbẹ̀ náà ni wọ́n ti bẹ̀rẹ̀ ṣé ẹ mọ̀ pé ní bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn a sọ̀rọ̀ nípa baálẹ̀ Ìbàdàn kan tá a pè ní Olúgbòde a sì sọ fún wa wípé Olúgbòde gan kọ́ ló kọ tíyà àti bàbá rẹ̀ sọ o ẹ̀yin tẹ́ bá ń fi ọkàn bá ètò yìí lọ kí ló kọ tíyà àti bàbá rẹ̀ sọ Richard card ń bẹ tá ò fún yín tẹ́ ẹ bá gbà láàrin òní sí àárọ̀ kùtùkùtù ọ̀la ẹni ó bá gbà á fi ṣọwọ́ sí i kí ló kọ rẹ̀ gan-an tó ń jẹ́ a sì sọ níjẹjọ wípé gẹ́gẹ́ bí àwọn yòókù rẹ̀ òun náà ṣèjẹjọ gan ni ọmọdé jẹ́ ẹ̀ẹ́dógún lónìí jẹ́ ẹ̀ẹ́dógún ni a sọ a ní òun náà gẹ́gẹ́ bí àwọn akẹgbẹ́ rẹ̀ ó ní bó ṣe rìn tó fi dé ìlú Ìbàdàn tó náà sì dára Ìbàdàn àwọn èèyàn tiẹ̀ ń pè mí lọ́tún lósì wọ́n ní nígbà tẹ́ ẹ ń sọ ibi tó ti wá Ìwó lẹ̀mọ̀ sọ pé Olúgbòde ti wá mo ní ẹ mọ̀ dá mi lóhùn àìjúbà àwọn ìyá kọmọsí tí ò lè fi yàn ṣe ìdínú tá a fi júbà àwọn ìyá dáadáa lónìí àwọn ìyá tí a lè fojú rí àtàwọn tí ó ń gbóúnjẹ fún wa nílé ìyá ni gbogbo wọn Ìwó kọ́ o kì í ṣe Ìwó
ìní Olúgbòde tó jẹ́ baálẹ̀ Ìbàdàn ló ti wá. Níbo wá ló ti wá? Òwu ni Òwu ló ti wá sílùú Ìbàdàn. Ẹ sì mọ̀ yìí pé nǹkan kan l'Òwu ò ní o. Òwu a máa ránró àwí ìmẹ́nukú ò ìsìní tòwú. Lónìí ẹ̀wẹ̀ ológun tátùn pẹ̀kẹ́ lu ọ̀rọ̀ rẹ̀ lónìí. Alágbára ni, akínkanjú ni, ohun ọ̀ wá láti Ìwó rárá, kò wá látọ̀yọ́. Ìbò ló ti wá gẹ́gẹ́ bí Olúgbòde tí ń fẹ́ fi gbogbo ẹnu pé orúkọ rẹ̀ nítorí kí n má tún fi ọwọ́ ara mi tú àṣírí ìdánwò. Bó ṣe wá látòwu bẹ́ẹ̀ náà ni ológun òní lò náà wá láti Òwu. Wọ́n tan mọ́ra wọn ní ti mọ̀lẹ́bí kọ́ ṣùgbọ́n ní tọmọ ìlú. Wọ́n fẹ́ràn ara wọn bó tilẹ̀ jẹ́ pé Olúgbòde síwájú rẹ̀ wọ̀lú Ìbàdàn. Ẹ̀yìn ọ̀rẹ́yìn ẹni akíkanjú ológun tá à ń sọ̀rọ̀ wọn lónìí tá àti ìdárúkọ wọn iná náà darapọ̀ mọ́ ìlú Ìbàdàn láti orílẹ̀ Òwu. Kí wàá ló kọ wọn? Ògúngbadé ni àwọn ọ̀làlàjẹ́ kankan. Nínú ìwádìí a sì rí orúkọ míì tá a fi la orúkọ wọn lẹ́yìn Ògúngbadé. Ògúngbadé wọnú ìlú Ìbàdàn wá gẹ́gẹ́ bí àwọn yòókù rẹ̀ náà ti wọ Ìbàdàn wá. Akínkanjú ológun ni òun náà bá Jáàdì ọba wọnú ìlú Ìbàdàn. Bó tilẹ̀ jẹ́ wípé ní kété tó ń kúrò ní Òwu lórílẹ̀ Òwu ni o. Ǹjẹ́ ẹ̀yin mọ̀ ibi tí orílẹ̀ Òwu wà? Lónìí àwọn ìpínlẹ̀ tí orílẹ̀ Òwu tó dúró sí báyìí ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ńbẹ̀ ni orílẹ̀ Òwu. Ó wá láti orílẹ̀ Òwu ṣùgbọ́n nígbà tó ń bọ̀ Ọ̀yọ́ ló mórílé. Ó darapọ̀ máwọn Ọ̀yọ́, ó wà pẹ̀lú wọn fúngbà pípẹ́ kó tó di wípé ogun tú Ọ̀yọ́. Ìgbà tí ogun tú Àgọ́dọ̀yọ́ ó kúrò ńbẹ̀ ó mórílé Ìbàdàn. Dídé tí ó dé ìlú Ìbàdàn ọ̀dọ̀ Olúgbòde tó náà jẹ́ ológun ló mórílé. Ó jókòó sọ́dọ̀ Olúgbòde. Olúgbòde ní fi gbogbo ọwọ́ bí Ìbàdàn ṣe rí hàn án. Wọ́n sì jọ wà pẹ́pẹ́pẹ́ kó tó di wípé ogun kan ó jáde. Ogun yìí ogun alágbára ni. Nínú ogun yìí láti fẹ́ mú ìwà àti ìṣe ọkùnrin ológun tí à ń sọ̀rọ̀ rẹ̀ tá a pè ní Ògúngbadé ìjáde lónìí, tí a sì fẹ́ kó jẹ́ ẹ̀kọ́ fún gbogbo wa. Tá a bá wá ń sọ̀rọ̀ tá a fi jó sí, tá a sẹ́mi mú, ọ̀rọ̀ àwọn ọmọ fẹ́ súyàn gbà míì. Ẹ̀yin èèyàn wa wọ́n mọ̀ pé ẹ fẹ́ràn jó kó tó wá di ipa lọ fẹsẹ̀ rájò, àti pé ńgbà tá a bá ń fẹsẹ̀ rájò lọ́wọ́ gẹ́gẹ́ bí mo ti sọ lẹ́ẹ̀kan, ẹ máa pín káàkiri o. Gẹ́gẹ́ bí àṣà òyìnbó ẹ ṣíà rẹ̀ ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ máa ṣíà rẹ̀ káàkiri, ẹ máa fọwọ́ lù ú. Ẹ wò bí mo ṣe ṣèkà òkè ìka kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ máa tẹ̀ sójú ẹ̀, ẹ wá máa jù káàkiri. Ẹ̀yin tẹ́ ẹ lọ́mọ ńléèwé ẹ fún un, ẹ̀yin tẹ́ ẹ lárúgbó ẹ fi ṣọwọ́ sí wọn kí wọ́n lè rántí ìtàn àti káwọn ọmọ yín lè bá mọ ohun tó ti ṣẹlẹ̀ sẹ́yìn. Ìjó dà. Ẹ jẹ́ ká láyé ọ̀sáyé o,
ẹ lọ ṣọ́ra yín. ẹ̀fọ́ kì í lé ẹ̀fọ́ láwo, in tó ń kálukú bá ṣe lẹ̀ ìní òde wá bá. baálé Olúgbòde ọjẹ́ kálayé ọ̀ṣayé, ọjẹ́ kí ìyèkan rẹ̀ Ògúngbadé ọjẹ́ kó náà ṣayé, ó mú sọ́dọ̀, ó fi gbogbo ètò ogun Ìbàdàn ó fi hàn án. nígbà tó kù ṣe gàrà, ogun ńlá kan bẹ́ sílẹ̀ nílùú Ìbàdàn. àwọn Èkìtì wọ́n kóra wọn papọ̀, wọ́n dìtẹ̀, wọ́n dojú ìjà kọ Ìbàdàn nínú ogun tá à ń pè ní Èkìtì parapọ̀. tẹ́ ẹ bá rántí ìtàn, tẹ́ ẹ gbàgbé, ṣé ẹ mọ̀ pé lẹ́yìn ogun Èkìtì parapọ̀ ńlógun kan wà tí ó tún lọ́dìí mọ́ ogun Èkìtì parapọ̀ tó ní í ṣe pẹ̀lú àwọn Ìjẹ̀ṣà, àwọn Ìlọrin, àtọ̀yọ́ àti Ìbàdàn, bí wọ́n ṣe lẹ̀dí àpò papọ̀ tí wọ́n ń jà lú Ìbàdàn lógun. ogun yìí ni là ń pè ní ogun Jálumi. ṣùgbọ́n lónìí kí ni Ògúngbadé kí ló dánwò nínú ogun Èkìtì parapọ̀? mo ti ṣàlàyé fún yín tẹ́lẹ̀ pé ọ̀dọ̀ Olúgbòde ló dé sí. ìgbà tí ogun bẹ̀rẹ̀, ààrẹ tí ń bẹ nípò tí ń ṣàkóso Ìbàdàn nígbà náà òní Látòòṣà, Ọlá Ótò Sísà. Látòòṣà yìí òun ni ó di Ìbàdàn mú. àwọn ìṣẹ̀lẹ̀ kan sì ṣẹlẹ̀ lásìkò àìrẹ Látòòṣà, a ní mẹ́nubà lónìí, a sọ̀yún dìjọ́ mi ọjọ́ rí. ṣùgbọ́n nígbà tí ogun bẹ́ sílẹ̀, Látòòṣà yan àwọn ọmọ ogun, ó pín ọmọ ogun kìíní. eléyìí ló ní ẹ lọ dojú ìjà kọ àwọn ogun Èkìtì parapọ̀. nínú ogun Èkìtì parapọ̀ yìí, Ògúngbadé wà ń bẹ̀ tí wọ́n lọ dojú inú ogun Ìbàdàn tó dojú ìjà kọ ogun Èkìtì parapọ̀. mo pè ní ogun Èkìtì parapọ̀ nítorí pé orúkọ tí wọ́n pe ogun náà nù. Ògúngbadé wà nínú ara àwọn ọmọ ogun Ìbàdàn. wọ́n lọ dojú ìjà kọ ogun àwọn Èkìtì parapọ̀. lójú ogun nígbà náà ó ń jà lẹ́yìn Látòòṣà. ìjà yìí le, ogun gbóná girigiri. láyé yìí Ògúngbadé ní bí ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ẹni ọ̀tá láǹfààní láti pa olórí ogun yìí tó Ògúngbadé wà lẹ́yìn rẹ̀. kí ló Ògúngbadé ṣe? Ògúngbadé takú wọn lé, ó fàyà rán ogun. ìgbà àkọ́kọ́ ìtàn fi yé wa wípé ńṣe ló bọ́ sí àárín gbùngbùn ogun níbi tí balógun ti ń jà. ó dúró níwájú rẹ̀, ó ń fàyà rán ogun lọ. àwọn ọ̀tá bílà níwájú rẹ̀, wọ́n sá kíjokíjo, wọ́n sá ládà lọ́tún, àdá ò wọlé sí lára o. wọ́n sá ládà lósì, àdá ò wọlé sí lára. ojo mú àwọn ọ̀tá, jẹjẹrẹ mú wọn. wọ́n bílà, ó nìkan láì rí olùrànlọ́wọ́, ó sì lé ogunlọ́gọ̀ àwọn ọ̀tá, ó lé wọn padà. èyí mú kí olórí ogun fẹ́ràn rẹ̀ gidigidi. wọ́n dì mọ́, inú tiẹ̀ náà dùn. nígbà tó bù ṣe gàrà tí wọ́n tó àsìkò fún wọn láti sinmi ogun díẹ̀, wọ́n sinmi díẹ̀. níbẹ̀ ni ọ̀rọ̀ yìí ti wá wáyé. àwọn ẹgbẹ́ rẹ̀ wá pè é, wọ́n bí pé kí ló gbé mì, kí ló jẹ yó. ẹni tó ń fàyà rán ogun fún àgbàlagbà ni. òun náà ni a ti sọ̀rọ̀ rẹ̀
ní bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn, Ògbórí ẹ̀fọ̀n fẹ́ràn rẹ̀ ṣùgbọ́n Ìlọ̀rí kórìíra rẹ̀. Wọ́n bi léèrè, ó lóun ti bá ìlú yìí múlẹ̀, òun sì ti dá májẹ̀mú pé ogun tí ó bá kó Ìbàdàn kó ya mọ́ mẹ́mí òun lọ. Ǹjẹ́ ìwọ nífẹ̀ẹ́ orílẹ̀-èdè rẹ? Ṣé ìwọ nífẹ̀ẹ́ ìlú rẹ? Irọ́ ló ń pa. Kò sẹ́ni tó lè kú nítorí ìlú rẹ̀ mọ́. Gbogbo wa ní ìsìn in tí ìlú ó ṣe fún wa ìlà gbé lọ́kàn tá à ń wá káàkiri. Tí wọ́n bá ló ti ṣẹlẹ̀ o, kẹ́ntì ẹ̀ ní ọ̀dà o, kí ìlú lè tùbà kó lè tùṣẹ, a nílò ẹnìkan tí ó lọ fi àyà rán ogun. Gbogbo wa láàmú yọrí bọ́rọ́ táàmù sá padà sẹ́yìn. A wò wípé owó níní ó sàn ju orúkọ lọ. A ti gbàgbé wípé ohun tí wọ́n ń sọ ni wípé orúkọ rere ó sàn ju owó lọ. Ṣùgbọ́n láyé òde òní, owó ni kókó, owó ni tó dáa jù. Ògúngbadé òró towó, Ògúngbadé òró dúkìá, Ògúngbadé òró ipò. Ohun tó wà lórí ẹ̀mí rẹ̀ ni ìlú mi àti ìṣerere rẹ̀. Wọ́n padà sójú ogun gẹ́gẹ́ bí ìṣe wọn. Wọ́n ń jà síwá, wọ́n ń jà sẹ́yìn, wọ́n ń jà lọ́tún, wọ́n ń jà lósì. Ògúngbadé tó wá láti Òwu tí kìí ṣe ojúlówó ọmọ Ìbàdàn, ṣùgbọ́n ó ti di ọmọ Ìbàdàn. Ó ṣiṣẹ́ takuntakun, ó jà gidigidi, ó fi ẹ̀mí rẹ̀ nílẹ̀ nítorí Ìbàdàn. Ojú ogun yìí ni wọ́n wà o. Ó tún ta pẹ̀rẹ̀pẹ̀ bọ̀ síwájú. Kò fẹ́ kógun mú aṣíwájú òun lọ, kò fẹ́ kógun mú ọ̀gá òun lọ. Níbi tí ti ń dáàbò bo ọ̀gá rẹ̀. Ṣé ẹ rántí ẹni tó fi wàjọ́ nínú àwọn ìtàn tá a ti sọ sẹ́yìn? Àbẹ́ ìrántí Adékúnlé Fájuyì? Ó náà bọ́ síbẹ̀, ó dáàbò bo ọ̀gá rẹ̀. Ọwọ́ ọ̀tá tẹ̀ ẹ́, àdá ràn, ìbọn bá. Ògúngbadé sùn lójú ogun. Ó kú o. Bó ti wá jẹ́ wípé ó kú, in tó fi ilẹ̀ kò parun. Ìtàn tó fi ayé rẹ̀ kọ sílẹ̀ ó sì wà síbẹ̀, ó sì wà títí láé. Ògúngbadé ti lọ, Ògúngbadé ti dágbére fáyé. Gbogbo ènìyàn sì mọ̀, wọ́n sì mọ orúkọ rẹ̀, wọ́n sì mọ̀ gẹ́gẹ́ bí akínkanjú ológun tó so ribiribi fúnlẹ̀ bàbá rẹ̀. Kí la yé ọmọ wọ́ sí? Kí ló ribiribi tí wọ́n ṣe fúnlẹ̀ bàbá rẹ̀? Níhìn láò tí mọ́ dánu dúró lónìí. Tó bá dọ̀sẹ̀ tí ń bọ̀, á tún mú ẹlòmíì wá. Ẹ mọ́ gbàgbé o pé mo ní ẹ máa ṣíà rẹ̀, ẹ máa pín káàkiri. Ìtàn kan sì ń bọ̀ tá ó tún pẹ́ ẹ̀kẹ́lù ní kọ̀pẹ́kọ̀pẹ́ yìí. A ò lè sọ̀gbà tá ó mú wá, ṣùgbọ́n ẹ mọ́ jìnnà sí wa. Ìtàn ilé olóólà. Ṣé ẹ mọ̀ páwọn èèyàn máa ń pe Ògúngbẹ̀san, Ògúngbẹ̀san, ilé Ògúngbẹ̀san, ilé olóólà. Ṣé ilé Ògúngbẹ̀san ni ilé olóólà? Ṣé ilé olóólà ni ilé Ògúngbẹ̀san? ń bọ̀ wáyá a ó sọ ìtumọ̀ gbogbo rẹ̀ àti ipa ribiribi tán náà kó nínú ìtàn ọmọ Oòduà. Ẹ wò ó, a ti sọ tòní, a tún sọ tọ̀sẹ̀ tí ń bọ̀. Ẹ̀yin la máa bá, àwa náà a sì lè máa wá láṣẹ Ìdùmarè. Ẹ má gbàgbé ìbéèrè mi o, láti ìṣẹ́jú yìí títí tí ó fi di alẹ́ òní. Ẹni tó bá ti gbà á yóò jẹ̀bùn. Kí ni orúkọ tí baálé Olúgbòde ń jẹ́ tí wọ́n sọ gangan? Ìbéèrè àkọ́kọ́. Ìbéèrè ẹ̀kejì, ọdún wo gan-an ló jáde láyé? A ó mọ bẹ ọ̀bẹ ní bẹ́sù àtẹ́lẹsẹ̀ abẹ̀nàwò. Ẹ bá ní amọ́bọ̀ àní bá ń lé o, kì í ṣe pé o, àwọn wà níjọ́ mẹ́jọ.
lágbára láṣẹ Èdùà. Ire o.